iṣẹ́ àmúrelé. Mo ṣe iṣẹ́ àmúrelé mi. Mo fẹ́ràn iṣẹ́ àmúrelé mi. Pín. Mo ń pín. Mo ń pín pẹ̀lú ẹ. Kí lo fẹ́? Kí ni mo fẹ́? Má ṣèyọnu. Mo ṣèyọnu. Mi ò kí ń ṣèyọnu. Oúnjẹ ọ̀sán. Mo ń jẹ oúnjẹ ọ̀sán mi. Mo ń pín oúnjẹ ọ̀sán mi. Ọgọ́rùn-ún 5 náírà. Fúnra mi. Mo ń ṣe fúnrara mi. Mo ń ṣe iṣẹ́ àmúrelé mi fún ara mi. Bá mi ṣe iṣẹ́ àmúrelé mi. Rárá, mi ò ní ṣe iṣẹ́ àmúrelé rẹ. Màá fún ẹ ní oúnjẹ ọ̀sán mi. Mo ní oúnjẹ ọ̀sán tèmi. Ó dára. Kí lo fẹ́? Fún mi ní ọgọ́rùn-ún 5 náírà. Má ṣèyọnu.